À la bio, àìmọye ìgbà ní fatimu mọ ẹrú tó sọ ọ dọba. Ifeanyi sọ fún yín pé kò ní kébi epo o. Wọ́n lẹ́yẹ ò ní kébi ẹyẹ. Ifeanyi èèyàn ní kọ́ bí ọmọ èèyàn. Ẹ wo mímí kan ò lè mí yín. Bẹ́ ẹ bá ń dúró lọ́wọ́ àgbà yìí, a dẹ̀ máa dúró tẹ̀lé yín lẹ́yìn. Sáré ta wá sánú gbogbo. Ọdún lọ́dí Adékọ́lá. Àti wá sí wọn lábí pàṣùmá. Kúrẹ́ ni kí Aláwùsá màmá ìrẹ́ kó. Ẹsẹ̀ kalẹ̀ já yé ni ọlá. Bùmí torí ọlá. Àǹtí Ramata. Bímbọ sọ́ọ̀sẹ̀. Ọ̀túnba Jíbí kẹ́. Ládì Fọlárin. Wúlé àfọ. Jẹ́mi kọ́rẹ́ dẹ́. Alájí Bàmá. Lọ́lá Jíbọ́lá. Àfi ṣẹ ni ọlá. Kúndé Adẹ́rin òye. Ògbólú kí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nínú sinimá tuntun ilẹ̀ ìmọ̀. Subtitled in English. O ti wa lori YouTube bayi o. Ati wo yẹn ti wa tẹ̀lé. Ati ni e click si channel yẹn kẹ́ rí ìrànwọ́. Ilé ìmọ̀. Agbára gba sinimá tó dúró gbangba gidigba ní ẹgbàá. Ayé ìwé ìwé adé agbè.